olólùfẹ́ wa lórí ìkànnì Jùgbà Master Channels àtòkè káàbọ̀ àtòtìdé náà ní o àtòtìgbèdè o ó ń gbóná fẹlifẹli o àwọn ará òkè ọ̀yà pàápàá jùlọ àwọn haúsá fúlàní àwọn mùsùlùmí wọ́n ti gbójú àgàn wo ọ̀rọ̀ Gumi àwọn náà ti ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀ gan lórí ọ̀rọ̀ Gumi gbogbo ohun tó ń ṣe ò tẹ́ wọn lọ́rùn kí ló wà láàrin Gumi àtìjọba wọ́n ní kò yé àwọn náà wọ́n ní kí ló dé ṣé Gumi nìkan ni ṣó lẹ́lẹ́sìn mùsùlùmí òun nìkan ni gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lé ẹ̀yin náà mọ̀ wípé yàtọ̀ fún pé Gumi jẹ́ mùsùlùmí ó tún jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn olùkọ́ ẹ̀kọ́ Islam ó sì ti jẹ́ ọ̀gá pàtàkì kan rí nínú iṣẹ́ ológun àmọ́ bá a ṣe ń sọ̀rọ̀ tẹ́rọ́rìstì o kidnapper o oríṣiríṣi o Gumi òye jáde kó máa sọ̀rọ̀ gbé wọ́n lẹ́yìn ó lásìkò kan tó ní àwọn ọmọ òun ni wọ́n ẹbí òun ni wọ́n ìjọba ò sì rí nǹkan kan ṣe sí ṣùgbọ́n ní ìsìn àwọn ẹ̀yà Gumi àwọn ará nọ́ọ̀tì northerners wọ́n ti yarí wọ́n láwọn ò lè máa wòran kí Gumi bá yé àwọn jẹ́ kí náà ni Boko Haram ni ISWAP ni wàhálà ni gbogbo òde sí lẹ́yìn Gumi wọ́n ní ṣó sponsor wọn ni bí ò bá sponsor wọn ojú ti rí tó èyí tó ṣe fáwọn ẹni jò á analyze ẹ̀ lónìí bákan náà ẹnìkan tún sọ̀rọ̀ nílé Haúsá pé bí Nàìjíríà bá ìpín ìyà ọ̀jẹ̀ ìyà 50 ọdún yóò jẹ àwọn Fúlàní yóò jẹ àwọn Haúsá yóò jẹ northerners nítorí kíni ẹ jẹ́ àjọgbọ́n nǹkan tí àwọn ènìyàn sọ nípa ọ̀rọ̀ Gumi a máa analyze ẹ̀ díẹ̀díẹ̀ mo ń bọ̀. Brothers and sisters, the Northern Elders Forum cannot stay silent. The doctrine being spread in our mosques and camps has brought fear and division. Sheikh Gumi, you have misled our. Ṣé gbogbo wa la gbọ́ nǹkan tárákùnrin yẹn sọ? Ó ní Gumi ó ń ṣì àwọn ọmọ àwọn lọ́nà, ó ń ṣì northerners lọ́nà, ó ń ṣì àwọn ẹlẹ́sìn mùsùlùmí lọ́nà. Àgbọ́yé ẹ̀sìn kò yé tó. Ètí wọ́n sọ bẹ́ẹ̀ ni pé alákatakítí ni tí ẹ̀ yàtọ̀ sí tàwọn ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ ìjọba náà là ń béèrè lọ́wọ́ wọn pé kí ló dé tí Gumi yàtọ̀ kí ló dé tí wọn ò fọwọ́ òfin mú Gumi ẹni tó bá negotiate fáwọn ará bí wọn lára wọn ni gbogbo mẹ́ṣẹ́ ń fọkọ̀ àwọn tó ń sponsor wọn sínú ìwé tó wọn ò rí ti Gumi fi bẹ́ẹ̀ ní ìsìn táwọn ẹbí ẹ̀ ti wá bọ́ ọ̀tà tí wọ́n wá ń sọ̀rọ̀ ká pé Nàìjíríà ò gbé ṣùgbọ́n gbà táwọn ẹbí ẹ̀ ń sọ̀rọ̀ kí ló yẹ kó ṣẹlẹ̀ ìjọba Nàìjíríà ayé ń béèrè lọ́wọ́ yín ni o kí ni ti Gumi ti yàtọ̀ arákùnrin náà tó sọ̀rọ̀ ẹ já gbọ́ nǹkan tó sọ. The more I hear any statement credited to that so-called Gumi, the more I get exasperated, about or with being, associated with that country we call Nigeria. Àwọn olóye tí wọ́n wà ní north torí wọ́n pé wọ́n ti ń dìde. Ẹgbọ́n tó sọ. Ó ní bí òun bá ti ń gbọ́ ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ Gumi nínú máa ń bí òun sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Pẹ̀lú àwùjọ wo la wà yìí? Báwo lẹnìkan ṣe máa ṣe nǹkan tó léwu bí eléyìí? Tá a dẹ̀ máa wòran. Ṣé rí pé wàhálà ti dé? Gumi ló máa sọ fún wa wípé ẹ negotiate o ẹ bá wọn sọ̀rọ̀ o ebi ló ń pa wọ́n o ẹ fún wọn lówó o. Ìjọba Nàìjíríà àwọn northerners ti sọ̀rọ̀ arákùnrin kan náà ó ṣètò kan ó béèrè lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó béèrè lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó béèrè lọ́wọ́ àwọn agbófinró Nàìjíríà pé nígbà tí àwọn ẹbí Gumi tí kì í ṣe ẹlòmíì àjòjì ló ń pariwo Gumi báyìí pé ó fẹ́ dorílẹ̀-èdè Nàìjíríà rú pé tí ẹ̀yin tó yẹ kẹ́ ẹ gbé ò bá gbé ṣe é mọ̀ sí tó ń ṣe ni. Ó láwọn fídíòs kan tí màá fi hàn yín bó tiẹ̀ jẹ́ pé èdè òyìnbó ni onílàákàyè ni gbogbo wa pátá porogodo
ẹ wò eléyìí jọ̀yàn lójú gidigidi fọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà aláfẹ́ kí tẹ́rọ́rìsì kásẹ̀ ńlẹ̀ afẹ́ kí kidnapping dópin àmọ́ tí ń bá àwọn tó yẹ kán pe Gumi kán bí léèrè ọ̀rọ̀ àmọ́ tó ń bà lẹ́rù oríṣiríṣi nǹkan ló ti ń lọ tó fi fẹ́ jẹ́ máa jẹ́ pé káwọn èèyàn máa ronú pa ọ̀rọ̀ tí Gumi ti sọ sẹ́yìn pé ìjọba mọ àwọn tẹ́rọ́rìsì níkọ̀ọ̀kan wọ́n mọ bẹ́ẹ̀ ṣe lè bá wọn sọ̀rọ̀ ìjọba mọ̀ nípa bóun ṣe ń lọ bá wọn negotiate àfáà kan sọ̀rọ̀ ó ní láti lẹ̀ ẹ̀hún o ó ní lóòótọ́ kò sí tẹ́nì kankan lè dáṣe sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn àfi kíjọba yanjú ẹ̀ ó ní ṣùgbọ́n afọ́ oníláwà nínú ó lóun hẹ́ẹ̀tì òun ò lọ́wọ́ sí pé kán máa fún wọn lówó owó ransom owó òtúsílẹ̀ ó nítorí pé a fi ń empower wọn a fi ń fún wọn lágbára sí ni the more tá à ń fún wọn lówó náà ni wọ́n máa ní nǹkan tí wọ́n lè fi bá wa jà tí wọ́n máa rówó rà ara nọ́ọ̀tì kan nínú àwọn àtàǹsọ yìí ọbọ̀ ọ̀tà ó ní gbà yẹn o pé bá bí Sunday Igboho dà kọ́ mọ̀ bọ̀ nínú igbó Ọ̀yọ́ níbi tí wọ́n ti ń ṣe illegal mining ṣé wọ́n dá illegal mining ṣe torí ọ̀rọ̀ Gumi fẹ́ máa jọ bíi pé èyí tí wọ́n tún wá kọ̀ tí wọ́n ò rí Gumi gbé yìí olóhùn lọ́wọ́ sí lóòótọ́ dẹ̀ ní tẹ́ ẹ báwo láṣẹ mọ̀ fáwọn tó ń jí wa gbé lówó ṣùgbọ́n ṣáà fẹ́ fáwọn tí wọ́n jí gbé lẹ̀ nítorí wọ́n pa wọn irú ipò wo la wà lórílẹ̀‐èdè Nàìjíríà irú àwọn wo ló ń ṣe lórí ilé wa lórí ọ̀tọ̀ làwọn kan ń pariwo ẹ̀sìn ọ̀tọ̀ làwọn kan ń pariwo illegal mining nínú insecurity náà ni níbo la fẹ́ ní security ẹ jẹ́ n play àwọn fídíò yìí fún yín. The constitution of Nigeria has been ongoing for years. No president have ever addressed or talked to the head of Miyetti Allah Cattle Breeders Association of Nigeria. That is in respect of Sultan of Sokoto. Nobody have ever addressed it because they cannot address the Sultan. Why Section 1, Sub 1 of the 1999 Constitution confirmed to us clearly that nobody is above the law in Nigeria. No institution, no nationality, no individual, no tribe, no group of tribe that is above law in Nigeria. But it is written in the Constitution, but in practical, it is not. The Fulanis are partially above the Constitution of Nigeria. That is why the hegemonias of the Fulanis are increasing on a daily basis. And in order to stop this hegemonious attitude of the Fulanis, that is why we are raising this awareness to Nigerians. And we want anti-Fulani jihadist movement that will commence peaceful protests in Nigeria in June 2026 to ensure that we stop the Fulani jihadist movement in Nigeria together. And the only way to get this done is through pan-Nigerians. We need to team up together as a team to stop these Fulanis. The Fulanis are minorities in Nigeria, according to my various research. In one research, it classified Fulani to be 6.6% in Nigeria at about 15.3 population. In another research, it said Fulani is about 6 to 9% in Nigeria. And that won't give definitely the population of about 20 million. So having said that, so let's assume the Fulanis are 20 million in Nigeria. Or even let's assume that 30 million in Nigeria. They're still minority. So if other 300 million, out of 300 million, let's say 270 million support this advocacy, we can compare the Fulani to hit humble pie in Nigeria. So what the Fulani does is they put fear into you first, so that you're not able to talk, you're not able to stand up to challenge them. That's why they put themselves in the strategic posts in Nigeria, all the key posts in Nigeria. They put themselves there. Why the Fulanis are part of the decision-making makers unit in Nigeria. That is why they could succeed in the issue of repentance terrorists. In any sanity nation, you cannot put repentance terrorists back into military system
Those repentant terrorists, they are the ones that have killed our gallant soldiers, destroyed governmental properties. Then how come on here? How did you want to analyze it? Now putting back into the military to go and fight. And the people you said that repentant terrorists, they haven't gone through any convention at all. And they haven't gone through any rehabilitation at all. They haven't gone through any remote section at all. They haven't gone through any probation at all. How did you want to classify them as repentant terrorists? This is part of the Fulanis in government. And that is why I said, this thing is above President Bola Ahmed Tinubu power to handle. And that is why I'm seeking the help of the 5P powers in Nigeria. 1, the Russia, the Chinese, the French people, the United Kingdom, and the United States of America. We need your help. Please, don't leave this thing alone until when the war starts. So, Secretary... ẹgbọ́n tí bàbá yẹn sọ pé ọ̀rọ̀ ilé ìdìjà ẹ̀sìn orí ọ̀rọ̀ ẹ̀sìn látún wáyé o gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí a kàn ń pe ìjọba gbá à ń pè ìjọba àwo láti wá ràn wá lọ́wọ́ lẹ́yìn tí bàbá yìí ṣe kì í ṣe pé kò dáa tó lágbára wa ò ká ṣùgbọ́n lára àwọn tó lè kọ́ díjà ẹ̀sìn sílẹ̀ là ń sọ yìí òun ni Gumi òun ló kọ́kọ́ ń sọ̀rọ̀ ṣàríà wọ́n sì dúró sórí ọ̀rọ̀ tí baba ńlá wọn sọ nígbà kan páwọn làwọn lórílẹ̀‐èdè Nàìjíríà that is why ìjọba fẹ́ impose ọ̀rọ̀ ṣàríà sílẹ̀ Yorùbá nígbà ẹ̀ wọn tó lẹ̀ Ìgbò dé láfíń pé àwọn ọmọ Yorùbá wípé tá a bá ń wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ níran tá a tètè ké síjọba pé gbàwèrè àgbàwèrè lórí ọ̀rọ̀ muslim ticket náà ìyẹn náà wàhálà ni lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè níbi tí ẹlẹ́sìn míì wà ayé ń béèrè pé ṣé lóòótọ́ lẹ fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà dẹ́lẹ́sìn kan kò sẹ́ni tó jáde nínú ìjọba sọ̀rọ̀ àwọn ò against ìjọba yín a kàn ń sọ bitter truth ni pé kò dáa ó kù díẹ̀ káàtó kì í ṣe pé nítorí pé nu wá gbọ̀rọ̀ ṣùgbọ́n nítorí pé a ṣe àkíyèsí àwọn nǹkan tí ò dáa ni ṣùgbọ́n ká gbà pé ọmọ Nàìjíríà ní gbogbo wa ká sì gbà pé tó ṣẹlẹ̀ yìí kò ṣẹlẹ̀ rí ká gbà pé ìjọba tó wà ńbẹ̀ yìí wọ́n ń gbìyànjú àti bá wa gbógun ti àwọn agbésùnmọ̀mí ṣùgbọ́n ẹ mọ́ gbàgbé o àwọn ọ̀rọ̀ kan tó jáde lórí àwọn ọmọ tí wọ́n jí gbé lẹ́sí ẹlẹ̀ wọ́n jí wọn gbé ni wọn ò jí wọn gbé ni o kí ló dé tí àwọn ìjọba ń sọ ọmọ Nàìjíríà sínú òkun wọ́n ń béèrè fọ́tò bí wọ́n ṣe rìn fídíò bí wọ́n ṣe rìn ìjọba méjì ń takora wọn lórí ọ̀rọ̀ wọn jínigbé àti wọn sílẹ̀ àwọn tí wọ́n jí gbé wọ́n ń takora wọn lórí ọ̀rọ̀ wọn san ransom wọn san ransom wọn ní a máa rìn lọ ni èèyàn kan ṣì wà lẹ́yìn àwọn tó ń jiyàn gbé tẹ́ ẹ̀ sì rí nǹkan kan ṣe fún ẹ̀yin ọmọ Nàìjíríà gbogbo àwọn ẹbí Gumi ní àwọn northerners wọ́n ti pariwo síta pé Gumi ń dojú ti àwọn o ṣùgbọ́n ẹ já béèrè lọ́wọ́ ìjọba kí ni the next thing tá a bá fẹ́ kí ọ̀rọ̀ ìjínigbé ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí tá a fẹ́ kó kúrò ńlẹ̀ Gumi nìkan ní ọ̀lọ́ sórí rédíò orí tẹlifíṣọ̀n orí ìkànnì ẹ̀ tí ó máa sọ fún wa wípé agídí lẹ gbọ́dọ̀ fi bá wọn gbé kí lè sì tíjọba fún kí ni ìgbésẹ̀ tíjọba gbé ẹ má sọ ọmọ Nàìjíríà sínú òkun bàbá tó sọ̀rọ̀ tó ní 50 ọdún tí wọ́n bá pín orílẹ̀-èdè Nàìjíríà lára àwọn náà tí ó fi jìyà ṣé lóòótọ́ ló sọ ẹ já wo fídíò ẹ̀. If they divide Nigeria today, the Biafrans will not suffer. Likewise, the Yorubas will not suffer. But I assure you that we, the northern people, will suffer, and before we get ourselves, it will take us from 1 to 50 years.
At this era, a northern person, a northern citizen, still believe that the northern leaders will change the north. This 2026/2027, we are expecting the northern leaders have good things in store for us. Everything that is happening in the north today is the northern leaders. The creation of poverty, extremely high number of insecurity, sufferness, and many more. They said they are going to bring security to the north, but what we get today is insecurity. President Buhari gave them everything to remodernize and to arrange the north, but all we get from them is Boko Haram, Lakurawa, ISIS, ISWAPs, bandits, kidnappers. And you are expecting northern Nigeria to be great in 2 years? Tí wọ́n nìyẹn o. Bẹ́ẹ̀ bá jìyà 150 years. Ṣé bí wọ́n ti ń jọ̀rọ̀ bọ̀? Wọ́n ti ń jẹ́wọ́ bọ̀. Wọ́n ti ń sọ̀rọ̀. Wọ́n ti ń lanu. Wọ́n ti ń gbẹnu sí Mike láì tí ìpín orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ǹjẹ́ àwọn ẹ̀yà yòókù lè bá yín gbé? Tẹ́ ẹ bá ń pariwo kánmọ̀pín, kánmọ̀pín, kánmọ̀pín. Ta ló lè bá àwọn northerners gbé? Lóòótọ́ àwọn èèyàn gidi wà north, lára wọn làwọn tó ń jáde nípa ọ̀rọ̀ Gumi. Ṣùgbọ́n àwọn ọmọ tó dìde tán dàgbà, táwọn olóṣèlú àwọn èèyàn yín tí wọn ò tọ́jú wọn, tí wọ́n ti ya oríṣiríṣi síta yìí. Lóòótọ́ ká gbà pé àwọn Fúlàní tí wọ́n ń kó wa lọ́mọ, tí wọ́n ń kó wa láya lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n kó wọn wá ni. Ta ló kó wọn wá sórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn wo ló gbà wọ́n sọ́dọ̀? Ọjọ́ wo làwọn olórí yín ni wọ́n bọ́ síta ni wọ́n kọ̀ndẹ́mù tẹ̀sẹ̀sẹ̀ ń kọ̀ndẹ́mù yìí? Sọ́tà wọn àbẹ̀. Ṣé àwọn tó ń ṣe repentant bandit ìlú wo ló lajú tẹ̀rí pé wọ́n ti mú àwọn agbésùmọ̀mí wọ́n kó wọn sínú iṣẹ́ ológun? Ẹni wọ́n mọ̀ pé Nàìjíríà ẹ fẹ́ wọ́n ṣe restructuring. Àwọn ọmọ yín ni ò sí lẹ́kọ̀ọ́ yìí. Àwọn àgbàlagbà yín ni wọ́n hùwà ìdá yìí. Lọ́dún tí àwọn agbésùmọ̀mí ti wà ní inú igbó Kánò. Àbí ṣé Sokoto ni tí Trump wá bọ́ǹbù ní December? Ó dijó tí àwọn emir jáde tí wọ́n pariwo fún ìjọba pé báyìí. Ibi tí àwọn èèyàn ti ń ro ọ̀rọ̀ Gumi nù. Táwa bá ń bú emir, àwọn emir kan, bí ẹ bá ní wọn ò sọ̀rọ̀, ṣèjọba ò mọ̀? Bí ìjọba ò bá mọ̀, ìgbà tí wọ́n mọ̀, kí ló dé tí wọn ò fọ̀rọ̀ wá Gumi lẹ́nu wò? Akíyín bẹ́ẹ̀ ṣe ń wò wá o. Ṣeun Agboola lórúkọ tèmi o. Ìkànnì Jùgbà máa ṣàlàwà. Ọlọ́run ló mọ gbogbo nǹkan o. Wọ́n ní 2027 ń bọ̀ lọ́nà. Yóò bá wa láyọ̀ àtàlàáfíà o. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ má sinmi o. Àwọn ará bí ń fojoojúmọ́ gbáradì. IG ọ̀gá wa Dìísù bàbá, wọ́n ti polongo, wọ́n ti pariwo, wọ́n ní gbogbo tírélà àti àwọn nǹkan ìjà ogun tí wọ́n ń kó sínú ẹ̀ pé ká fura o. Ẹ má jà dákẹ́jẹ́ o. Tá a bá rẹni tó rìn gbèrègbèrè lágbègbè wa, ẹ já fi tó àwọn agbófinró létí. Ọlọ́run á dúró tì wá. Ẹ ṣe bẹ́ẹ̀ tí ń wò wá. Is from the north. So how do you now share the blame between government and also northern elites? My sister, northern elites, especially our traditional institutions, northern elites, with regards to our clerics, the ulamas, they have a limit to what they can do. I, for one, had never in any circumstances adhered or agreed with the approach of negotiation. Even when Gumi was doing it, that was his own personal understanding of resolving the issue. But I can tell you for free that I have never subscribed to the issue of negotiating with bandits, insurgents, to restore abducted, innocent Nigerians. Because you will end up simply empowering them. These are people you want to eliminate. And you are making this their dastardly actions. You are making it lucrative. You are giving them money. You are empowering them. And by doing that, they get more weapons and to continue to fight. It's completely a baseless approach. And government must be ready to face this challenge squarely and stop the issue of payment of ransom and negotiation
with the bandit for us to restore our patriot ones. The fact remains, my dear sister, security issues in Nigeria, given the circumstances we found ourselves. Even in those days when Buhari was in power, I remember late Buhari did not subscribe to the issue of payment of ransom. He called openly Nigerians, don't pay ransom. Part of the reasons why he was necessitated to run a cashless society policy in Nigeria